kú dédé àsìkò yìí o. Ìròyìn Yajoyajo ni mo mú wá sétí ìgbọ́-yín láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24. President Bola Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò sí Maiduguri ní ìpínlẹ̀ Borno ní ọjọ́ 16 ọjọ́ Ajé oṣù kẹwàá ọdún 2024 láti ṣiṣẹ́ fún gómìnà àti àwọn ará ìlú Borno tí wọ́n jẹ́ olùfarapa sí ìkún omi tó wáyé ní ìpínlẹ̀ Maiduguri. Tinubu dé ìpínlẹ̀ Borno ní kété agogo 3 kọjá ìṣẹ́jú 30. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ṣàbẹ̀wò sí ilé-iṣẹ́ pàjáwìrì láti ṣe ìṣọ̀kan pẹ̀lú àwọn olùfarapa. Nígbà ìbẹ̀wò sí ìpàgọ́, Tinubu ṣèlérí pé àwọn aṣàkóso yóò pèsè àtìlẹ́yìn fún olúkúlùkù. Ó ní pé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún wọn, àwọn máa tì wọ́n lẹ́yìn. Ọlọ́run á pèsè fún yín, Tinubu ló sọ báyìí. Tinubu àti àwọn aṣàkóso rẹ̀ bíi ìgbìmọ̀ ààrẹ Godswill Akpabio, mínísítà ọ̀gbìn Abubakar Kairi àti àwọn olùrànlọ́wọ́ ààrẹ. Kí Tinubu tó ṣe ìbẹ̀wò sí wọn, olùbẹ̀wò ọlọ́pàá gbogbogbò tí orúkọ rẹ̀ ń jẹ́ Káyọ̀dé Ìgbẹ́tókùn ti lọ ṣe ìbẹ̀wò sí Maiduguri tó sì ṣe ìbẹ̀wò sí ohun èlò ọlọ́pàá tí ẹ̀kún omi bàjẹ́. Ó gba ààrẹ nígbà tí wọ́n dé Maiduguri sí ilé àwọn tó ń jà lójú afẹ́fẹ́ tí a mọ̀ sí Air Force. Àwọn olóyè mìíràn tó kí ààrẹ káàbọ̀ ní chairmanu àwọn apẹjọ́ gómìnà Nàìjíríà tí ń ṣe Abdulrahman Abdulrazak, chairmanu àwọn apẹjọ́ gómìnà PDP Bala Muhammed, gómìnà ìpínlẹ̀ Kogi Ahmed Ododo àti ìpínlẹ̀ Sokoto Ahmed Aliu. Tinubu tẹ̀lé ọkọ̀ ojú òkè dé China tó sì dúró ráńpẹ́ ní UK kó tó padà sí Nàìjíríà. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba fún ẹ̀kún omi ní Maiduguri ṣe sọ pé 30 ènìyàn ni ó wà láyé tí 20 ọ̀kẹ́ sì ti kúrò nípò. Ní ọjọ́rú, agbẹnusọ fún orílẹ̀-èdè ìṣàkóso ìbẹ̀wò pàjáwìrì Ezekiel Manzo jẹ́rìí sí pé ọjọ́ kejì lẹ́yìn ìgbà tí ẹ̀kún omi gbọ́n ẹgbẹgbẹ̀rún ilé lọ, 30 ènìyàn ló sì ti kú. Ìkànnì ìfọ̀rọ̀wánilẹ́nuwò amóhùnmáwòrán ní ọjọ́ 14 ọjọ́ àbámẹ́ta ní oṣù tá a wà nínú rẹ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum sọ pé àwọn tó kú láàrin ẹ̀kún omi tó ṣẹlẹ̀ ní Maiduguri kò lóǹkà. Akitiyan àti gba àwọn àgbègbè kan lọ́wọ́ ẹ̀kún omi tẹ̀síwájú. Àníri jù báyìí lọ lórí ìròyìn Yajoyajo. Orúkọ tèmi ni Ọlárewájú Kẹ́misọ́lá láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa subscribe sórí ìkànnì 24. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.